bá ṣe pé tèmi náà bá ń dáríjọ wí. Simple on the beat. A kì í bọ́ sọ́lọ́ abẹ́rẹ́ lómi. Àìgbọ́gbìyẹ ìrà. Ọ̀yẹ̀kú ni fátóbí wa àwa òkú mọ́ ẹwí fọ́dàlẹ̀kẹ́ ẹwí fáṣebí kẹ́ ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé fáwa ti fọ́re. Ẹjẹ́ àrè Jẹ̀bú-Jẹ̀ṣà lágbàlá ojú Olódùmarè babaláwo ire babaláwo Ifádámitán Ayọ̀dèjì òní ó ṣọdún ifá rẹ̀ lónìí ẹ̀là bọ́rú ẹ̀là bọyè ẹ̀là bọ́ ṣíṣe fún babaláwo tó gbọ́ fá yẹ̀rán-yẹ̀rán. Mẹ̀bí Ọ̀yẹ̀kú méjì tòun ògún dá ní fátóbójú Olódùmarè akọ́dà awo gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà. Èní ogúnjọ́ oṣù kejìlá ọdún ire gbogbo ẹ̀yà wá èrò gbogbo ẹ̀yà wá ẹjẹ́ àrè ṣọdún ifá ojú Olódùmarè lúlẹ̀ Ìjẹ̀ṣà kí gbogbo ìlú ó mì tìtì. Ọ̀rọ̀ ẹnu kọ́ rárá tàṣọdùn kọ́ babaláwo tó gbọ́ fá yẹ̀rán-yẹ̀rán lójú Olódùmarè mú kọ̀ǹfàmù. Tètè jọ ń pakọ́ rárá àbámúdá tòun àfọ̀ṣẹ kọ́ ní fi ń dífá bó bá gbé fájọlẹ̀ ohun ifá bá wí gẹ́lẹ́ náà ló máa sọ. Babaláwo àìlébàṣọ̀pù kọ́ lójú Olódùmarè bó bá rú yín lójú ẹ̀rẹ̀ Jẹ̀bú-Jẹ̀ṣà kẹ́rẹ̀ ṣèbéèrè wò. Simple on the beat. Ojú Olódùmarè kú ọdún o àṣẹ ìṣàmọ́dún lọ́lá ifá a máa júṣe fún ọ omi ò ní tẹ ìwọ̀gbìn rẹ lẹ́nu àmì Èdùmàrè. Èmi rí bá mo rí bà kí n tó máa ṣeré o mojúbà gbogbo ajúnilọ mojúbà gbogbo awo ayé mojúbà àwọn awo tọ̀run. Ìbà Ògún lákàáyé aládàá ńlá méjì tí ń fọ̀kan ṣọ́kọ tí ń fọ̀kan yẹ̀nà lákàáyé mọ̀jẹ̀ kọ́nà ó dí mọ́ mi. Ìbà Èṣù láàlú ògiri òkò ajọ́ngọ́lọ̀ ọkùnrin ò bá má ṣe mí o kó o mọ̀ ṣe olólùfẹ́ mi. Ẹ wí fẹ́ẹ́gún tí ò rẹ́ni júbà kó má wọgbó rárá ẹ wí fún pàká bí ò bá rẹ́ni júbà kó má wọ gbàlẹ̀ lọ. Èmi rí bà lọ́wọ́ ọmọdé mo rí bà lọ́wọ́ àgbà mo rí bà lọ́wọ́ ọkùnrin tòun tóbìnrin ẹ jẹ́ ó yẹ mí o. Èmi rí bà lọ́wọ́ Olódùmarè ọba tó solé ayé rán kábíyèsí tó ta sọ́mọ̀ bí ẹ ń taṣọ olódù tó màrè kábíyèsí ọba bàbá jẹ́ ojú mi ṣe. Ǹjẹ́ babaláwo ojú Olódùmarè ó yá mọ́ gbọ́ gẹ́rẹ́rẹ́ ní mọ̀rìwò ń yẹ mọ́lẹ̀ ó ti ń yẹ ọ́ ayé àtúbọ̀ mọ́ yẹ ọ́ gẹ́rẹ́rẹ́ ní. Ìwọ ti mẹ́yẹ lérúbọ ayé àkàṣà yẹ ọ́ torí pé yíyẹ ní yẹyẹ lékalẹ́ o. Ifá túbọ̀ máa gbé ọ tọmọtọmọ ní ńlá o ojú Olódùmarè èèyàn mi ọmọ Ọ̀yẹ̀kú méjì ará òde apá ìkín mi èrìgì àlọ́. Ọ̀yẹ̀kú méjì ṣe pẹ̀lẹ́ o atọ́ni ní sùúrù ń bẹ lóde wọn ò mọ̀ ní í ṣe báyìí kú o ọmọ àjà lọ́rùn. Ẹkùn àgbò tí ń mì níjọ́sí ṣe lọ́tà rẹ̀ ṣe bí yóò já ẹkùn àgbò mi títí kò já mọ́ ojú tọ̀tá o ìkín mi èrìgì àlọ́. Ọ̀yẹ̀kú méjì ń pé kó o tọ́jú ìwà rẹ Ọ̀yẹ̀kú méjì ń pé ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn ifá rẹ ni. Ọ̀yẹ̀kú méjì ọmọ láńlẹ́kin ominikún mayẹ̀bá mayẹ̀ lọ adé afẹ́gùn ẹ̀gún bẹ lágbà àtẹ̀mọ́ ọmọ aráyé ẹbọ ni wọ́n ń pé mú ṣe ayé ẹjẹ́ ráyè ṣe tèmi. Ọ̀yẹ̀kú méjì kẹmùkẹmù babaláwo iná adé afúná níjọ́ ayé iná ń bẹ lálùkéréje tọmọ aráyé ń pé wọn ó payé iná lótú fẹ̀ pé wọn ò ní jẹ́ káyé iná ó dìde. Ẹbọ ni wọ́n ní kó mú ṣe ó rúbọ ẹbọ fi ẹbọ dà ayé iná bẹ̀rẹ̀ sí dìde orin bá ti ṣe ó rọ́nà gbégbà níná fi wá dòun àjífi ríran lótú fẹ̀ àti kárí ayé. Ojú Olódùmarè ó ti dínà lónìí o àfẹ́kálà aráyé ń fẹ́ náà káyé ọmọ ọ̀fẹ́ ọ sí rere torí pé o ti rúbọ ayé bẹ́ẹ̀ sì rí irú ẹbọ ní gbé ní àìrú ẹbọ kì í gbé nìyàn. Ipa ọ̀gẹ̀dẹ̀ kì í run lẹ́sẹ̀ odò kó má parẹ́ máyé o. Ìkékeré gbọ́n aṣẹ̀gbọ́n ifá ló ní owí fún kékeré òun aṣẹ̀ kí wọ́n mọ̀ ṣe ra wọn gbọ́ngbọ̀ngbọ́n mọ́ torí pé owó amúraṣẹ́ láìra kékeré. Adíáfáré tí sọmọ olókun adíáfáré tí sọmọ ọlọ́sà adíá fún mọ̀nàmọ́ná ọmọ onílàmùrè adíá fún bèbè tí sọmọ olójúde ipò. Ojú Olódùmarè ó ti fa bẹ̀bẹ̀ báyé ó wá darí ọmọ olókun ó ti fa bẹ̀bẹ̀ báyé ó dàrí ọmọ olójúde ọ̀sà ó fa bẹ̀bẹ̀ báyé ó di mọ̀nàmọ́ná ọmọ onílàmùrè ó ti fa bẹ̀bẹ̀ báyé ó ti wá dògúdábèdé ọmọ olójúde ipò. Ògúndábèdé ló dá ọ sílé ayé ọ̀rọ̀ rẹ dijó ijó ló mọ̀ ọjọ́ ọ̀rọ̀ rẹ ti dayọ̀ ayọ̀ ló mọ̀ yọ̀ ǹjẹ́ kí babaláwo oyin fá kí fá oyin Olódùmarè ọba. Ẹ̀là àbọ̀rú ẹ̀là àbọ̀yè ẹ̀là àbọ̀ ṣiṣẹ́ babaláwo re. Ojú Olódùmarè.
Olódùmarè kú ọdún Ifá òní o, Ifá yọ Ifá túbọ̀ máa gbè ọ́ o, èrìgì abọ́là. Ńlẹ́ o bàbá mi, mẹ́bílẹ̀ àwúrẹ́ apàṣẹbanu láti Ìjẹ̀bú, òun ni bàbá yìí ti wá tẹ̀dó sílẹ̀ Ìjẹ̀ṣà, tẹ́ fi wá dọmọ olóbì kan wọ́wọ́ ti wọ́, tẹ́ fi dọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ̀, tẹ́ fi wá dìran àbẹ̀ ní ogúnrálù ọmọ arìnlọ́sìn. àṣẹ ìṣàmọ́dún ọdún rẹ ni. Dókítà Olúṣọlá Ìmísí Òwùnní kí ọ, ọ̀mọ̀wé akéwì ìgbàlódé tí ń gbé lórí ayélujára.